In the beginning you created and his fullness. By your word you made them all. Yes, yes, you made them all. Without him nothing was made that was made. Yes, you made them all. I said, down, I said, down, Bobonio. I said, down, Bobonio. Oh, Lord. Agbara re to fi da ohun gbogbo lo je ki mo pase da ohun gbogbo lo je agbara re to fi da ohun gbogbo lo je ki gba pase da ohun gbogbo lo je agbara re to fi da ohun gbogbo lo je ki mo pase da ohun gbogbo lo je agbara re to fi da ohun gbogbo lo je ki mo pase da ohun gbogbo lo je agbara re to fi n pese lo je ki mo olupese yo agbara re to fi n pese lo je ki mo olupese ni yo mo ranti ojo to pese ni samaria lojo ye mo ranti ojo to rojo mana fun israeli lagiju agbara re to fi n pese lo je ki mo olupese ni yo agbara re to fi wosan lo je ki mo polu wosan ni yo agbara re to fi wosan lo je ki mo polu wosan ni yo mo ranti ojo to wosan leti odo bedside lojo ye mo ranti ojo to wosan obirin onisun eje lojo si agbara re to fi wosan lo je ki mo polu wosan ni yo agbara re to fi n gbeja lo je ki mo polu gbeja ni yo agbara re to fi n gbeja lo je ki mo polu gbeja ni yo mo ranti ojo to gbeja mo de ga eyi lojo ye a ma ni fowo ara re sera re lo ba te o lo pokunso agbara re to fi n gbeja lo je ki n gba polu gbeja ni yo Olubeja Beni kan ja tewon gbogbo ara le loju Adonai, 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 word of the Lord concerning you, there shall be no abandoned project. All things are working together for you. The hand of the Lord will finish whatever thing he has started concerning you. The Lord shall supply all your needs according to his riches in glory by Christ Jesus. No weapon formed against you shall prosper. Every tongue rises against you in judgment is condemned. In Jesus' name.
Adonai, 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 Adonai